abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibo lo wa to ti n gbo ohun ni mo ro jade sibi ti iwo wa ni anu adide saye e amen oh my god loruko anu adide fun o amen anu adide fun omo re o ma dide fun oko re o ma dide fun aya re okunrin asanu re obinrin asanu re omode asanu re agba osanu re o ti ra anu gba o be ni yo re yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa wa ni gbaremu idiobi Airport area ne be ba ni pay for wo ah pay for wo pay for wo ah pay for wo olorun mustafa o no da bi ra o olorun se bi oba lo se yesu oni se iyanu eyin ni ko salomira gbogbo en to n gbo aye ira fun amen aye ira dide amen wara anugba amen yesu oluwa wa amen e ka bo si abala ala bro jide e ba wodo yin alawo lo wa nbe apostu kukuku gbigbigbi didi kini sele ka la wan angeli se bi oba duro oni tori kini won ni tori ala ni okay ele lara ko ri oga ohun o wa nfi ohun o si ohun lapo o oga re o fi owo si lapo o wa taji o de taji ba ohun taji be oju rere nbe lodo oga yen lo mura ti won na ma se dada pe loga tori pe o ri oju rere e yo de si o laanu ti wo gan papa to fi le jeyan laye loruko Jesu ogun aye o le bori e amen lady evangelist ala ta lo saju lodo yin daddy ọmọbìnrin kan ló lála o báwo ló ṣe la ó ní ìyá ìyá òun lóyún grandma ènìyàn o bẹ́ẹ̀ ni sà ó sì bí ọmọ náà lẹ́yìn èyí ìyá fayé nẹ̀ ìyá fayé nlẹ̀ bẹ́ẹ̀ ni sà fọlọmọ dúpẹ́ kankan bẹ orí kan bẹ tí ìyá yẹn ti gbé mi tipẹ́tipẹ́ ṣùgbọ́n báyìí ó ti pọ orin náà sílẹ̀ òun kò lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ti pọ̀ sílẹ̀ ẹ lọ máa dúpẹ́ ìyẹn kò ní àbàwọ́n kankan lórúkọ Jésù ẹ̀tọ́ yẹn àtẹ̀yìn lọ́wọ́ ẹ mọ̀ ṣe bí ọba rọgídé èwo ló kàn bẹ́ẹ̀ ránṣẹ́ yìí níbi tractor lòún ṣe ń ṣiṣẹ́ lójú àlá katakata nu bẹ́ẹ̀ ni sà torí pé bí ṣe ń wú ẹ̀gẹ́ kan tó ń pè ń pákí bẹ́ẹ̀ ni ń gbé mi padà òun wu bẹ́ẹ̀ ni sà òun gbẹ òun wu òun gbẹ kọ́ lọ máa dúpẹ́ tó bá yẹ pé wọ́n ti iye ìgbà tó gbẹ àti iye ìgbà tó wu nba sọ iye ọdún tí ìgbádùn ó fi wà ìlérí ọlọ́run ní èyí nì ó túmọ̀ sí pé adùn àti ìbùkún ọ̀nbẹ fún lórúkọ Jésù ìbùkún yẹn ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ dalẹ̀ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ dalẹ̀ sálàkù ń bẹ̀. bẹ́ẹ̀ ni dáàdì bóun ló ṣe la lady evangelist. ìránṣẹ́ kan ló lálàá o ó ní ṣe ló rí omi kékeré kan bò kò sí ìfín bó ẹwà tó pọ̀. Omi kékeré ó fi ń bó ẹ̀wà tó pọ̀ ọlọ́run ti fún ní àṣẹ láti máa ṣe ìlàjà fún àwọn ènìyàn bó ti wù kí ìjà pọ̀ tó ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti ṣe ìlàjà náà so máa ṣe ìlàjà ọlọ́run fẹ́ràn rẹ̀ púpọ̀ lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ̀. rọjílẹ̀ ìjẹba rí já ibẹ̀ lẹ́mẹ̀ o. àbọ̀sùn rọ́nà pa ogun èso lè borí wa ìránṣẹ́ alára pé bóun ṣe ń gbé rice lọ́nu láìlọ́n ló bá dànù lóbìnrin kan wá ní fọkànbalẹ̀ tẹ̀lé mi kó wá lọ gbà mí. o kò tẹ̀lé òun kó wá lọ gbà mí ọ sàn kó má dànù kàkà ń bẹ lọ́wọ́ rẹ lóòótọ́ ohun tó kà sí mi ṣùgbọ́n má jẹ́ ó gbọ́ lọ́wọ́ rẹ o lọ gbà mí yẹn gbà mí a máa pẹ́ o
ko to sele osan ko toju to ne loruko je aye o le gba to lowo re amen gba dua gbogbo to npo mi lekun anu re se amen se bi oba amen yesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se bi gbe oga se bi oba olo anu mi ni ase anu mi ni ase e ma wo tese awo obi mi o anu mi ni ase Allah da ma jeni fi uniyi da kapada Anu mi ni ase Anu mi ni ase E ma wo tese awon obi mi o Anu mi ni ase Bi o ba gbagbo ni oruko Jesu te Nazareti ni o ne o ma ri anu gba amen akope emi o sanu fun awon ti emi o sanu fun bi won ba gbagbo je ki ami re ko ma ro lako lako emi so pelu ase ta fun mi mo wonu maje mu ipe ta fi pe mi mo ro ma gbelebu Jesu e wo mo di oro ta fi pe mi ta de da le mi lori mo ro mo bayi mo wa wi ni o rara pe mi o ne by fire by force le ko anu si fun amen by fire by force le ko anu re si amen le ko anu si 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 o ma se o ma se o ma se o ma se o ya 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 o ma se lo ni ojo anu ogbodo ra anu gba amen ki orun ni o to wo loruko Jesu le ko anu ashi fun amen e tewo suaju mo fe ko fi ta gba duro yi o pariwo olorun sanu me o ya duro ogbodo Jesu yes. ogbodo Jesu ogbodo Jesu amen yes. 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 Oluwa afoju batlome o pariwo o ni Jesu omo dafede sanu fun mi e pariwo e so pa Jesu omo dafede sanu fun mi o yo du o omo Jesu omo Jesu omo Jesu iwa ni ko gbagbo mo so tele fun pe lodo okunrin lodo obirin lodo omode lodo agba lodo eyan dudu eyan pupa eyan fufu lodo ijoba lodo oba lodo ijoye lodo olowo lodo lola nibi ti eto re wa o ya le ko anu si fo amen le ko anu si o ya ko si o ya ko si o ya ma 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 si Oluwa amen ipeyi fun o ipeyi fun o ipeyi fun o ipeyi fun o olorun mustafa o lo dabi ra o olorun se bi oba lo se Jesu omo maria alagbara lati man dawa dua mo gbadua gbogbo to gbo mi le ko anu si fun o amen le ko oju ero o ya ko si fun o amen wa le amen Jesu oluwa wa amen o ni a
àwọn kankan tí mo fẹ́ kọ́ mọ̀ nínú bíbélì ẹ bá sọ fún ọ pé kò sí ti ń jẹ́ iṣẹ́ wòlíì torí pé kò tí ì bá pàdé ijó tó bá ba pàdé ọjọ́ yẹn gangan lọ́ mọ̀ pé ẹ̀rí ń bẹ mo wí fún ọ lórúkọ olúwa lẹ̀kùn àánú rẹ máa ṣí lórúkọ jésù àwọn kankan bẹ tó yà bẹ lẹ́nu nígbà tí àwọn ọmọ ísírẹ́lì wọ́n wà ní íjíptì wọ́n mú wọn gẹ́gẹ́ bí ẹrú wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ wọ́n pa àwọn ọmọ wọ́n pa àwọn àánú wo ni ìyá mose rí tí wọn ò fi pa mose irú àdúrà wo ló gbà lé lórí tí ọkàn ẹ fi balẹ̀ tó fi wá gbà pé wọn ò ní pa ọmọ tòun tí wọn wá dúró wọn wò ó bí ọmọ náà yóò ṣe là kò yé mi ẹ̀yin abíyamọ èyí náà rò ó ọ̀nà wo ló gbé sí ẹ̀gbà wọn ti pa ẹgbẹ́ gbẹ̀rún ọmọkùnrin ní ilẹ̀ ìsírẹ́lì láàrin ọmọ ìsírẹ́lì nígbà náà but ìgbà tán bí mose ìgbà tí wọ́n bí mose wọn ò pa á kí ló dé àṣírí wo ló wà ń bẹ àṣírí ọlọ́run ó ń bẹ pẹ̀lú àwọn wòlíì rẹ̀ àṣírí ni ẹ gbọ́ mi báyìí mo dúró bí wòlíì mo sọ àsọtẹ́lẹ̀ kìkì kọ́ gbàgbọ́ ni lórúkọ jésù àánú ńlá ó máa sọ̀kalẹ̀ sórí ẹ̀ tọ́ ọ̀bà tí ìrá àánú gbà ó máa dàbẹ́ pọ̀ mọ́ ṣe ni ẹ̀yin tẹ́ wà facebook ẹ bá mi ṣí ara ẹ̀ ṣé omi rẹ ń bẹ lọ́wọ́ rẹ ìfọ̀ ní sáàmù tó kà lónìí sáàmù pàtàkì ni ń lọ kà lónìí omi yẹn la fi gbàdúrà ọjọ́ méje gbáko la ó gbàdúrà yẹn bẹ́ẹ̀ sì ni àṣẹ yìí mo fẹ́ lò lónìí torí olúwa wípé ìránṣẹ́ mi ọ bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ mẹ́ta tó fi gbàdúrà fún àwọn ọmọ májẹ̀mú àwọn tí ń san ọrẹ májẹ̀mú wọn lóa ní kí n gbàdúrà fún wọn lóa sọ yẹn rí láti bàtà ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n olúwa wípé ní o parí oṣù yìí o ọ gbọ́dọ̀ gba àwẹ̀ mẹ́ta nínú àṣẹ yẹn náà ní ti mú jáde tí dẹ̀ fi súre fún ọ àwọn kan máa ń ṣe àwọn nǹkan tó yàtọ̀ nínú bíbélì bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ló ń ṣẹlẹ̀ ní ayé nìyẹn àwọn eléyìí la lò bí ẹ̀rí láti fi díẹ̀ múlẹ̀ pé lọ́ọ̀tọ́ ọlọ́run ń dáhùn àdúrà nehemiah nehemiah òun náà pàápàá wọ́n mú wọn lẹ́rú ni yes wọ́n mú wọn gẹ́gẹ́ bí ẹrú wọ́n kó wọn lẹ́rú ni ìgbà tó kó wọn lẹ́rú òun wá jẹ́ agbọ́tí fún kábíyèsí téèyàn bá jẹ́ agbọ́tí tó bá jẹ́ ẹrú tó bá ṣerú tí nehemiah ṣe wọ́n lè tọrọ bẹ́rí ẹ̀ yes ìgbà tí ọba farao tó mú agbọ́tí ẹ̀ tó lọ tì mọ́lé ní tó ṣe gbà yẹn nìyẹn náà bẹ́ẹ̀ sì ni ọmọ egypt ni but ó ní ẹ lọ tì mọ́lé wọ́n jù sí ọgbà ẹ̀wọ̀n ẹsẹ̀ wo ló ṣe ṣùgbọ́n ẹja wò ti nehemiah nígbà tá a wà ní nehemiah ní orí kejì ní ẹsẹ̀ kìíní ẹ̀ ẹ máa wọ nǹkan tó ṣẹlẹ̀ o òun ti ṣe ni báyà ọ̀tọ̀ ṣùgbọ́n kò ṣe tó kọ ọba bẹ́ẹ̀ but ọba dá sọ̀rọ̀ ẹ̀ irú àṣírí wo ni bẹ lọ́wọ́ nehemiah irú àṣírí wo ló lò ẹni tó jẹ́ ọ̀gá rẹ àánú rẹ bẹ lọ́wọ́ ẹ̀ tó lè ṣe fún ọ àìmọye àwọn èèyàn tí ọ̀gá rẹ ń ṣe láàánú lójú tiẹ but àánú yẹn kò fi lé wọn lọ́wọ́ kí ni ṣẹlẹ̀ láyé tiẹ tí wọn ò rá àánú yẹn gbà ẹ̀ka nehemiah kí ló ṣẹlẹ̀ yes. ó sì ṣe ní oṣù nisani yes ní ogún ọdún atasasta ọba ọba ti lo 20 years lórí àlééfà ní àkókò náà so agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ ó ti mọ in and out gbogbo tó wà ní kọ́ńtì yẹn pátápátá yes. ọtí wẹ́ẹ̀nì wà níwájú rẹ̀ ọtí wẹ́ẹ̀nì ó wà wájú ẹ̀ mo sì fi ọtí wẹ́ẹ̀nì náà ó dẹ̀ gbé ọtí wẹ́ẹ̀nì náà mo sì fi fún ọba ó dẹ̀ fi fún ọba èmi kò sì tí ì fa ojú ro níwájú rẹ̀ rí látijọ́ tó ti mọ nehemiah kò tí ì fa ojú ro lójú ẹ̀ rí kò fájú ro rí but ní ọjọ́ yìí yes. nítorí náà ni ọba ṣe wí fún mi pé ọba wí pé èéṣe tí ojú rẹ fi fàró èéṣe tí ojú rẹ fi fàró ìwọ kò ṣàṣà àìsàn àìsàn ò sí ọ èyí kò sí òmíràn kò sí kan mi bí kò ṣe ìbànújẹ ọjọ tó ti ń fajú ro lójú ọgá ẹ ọjọ wo ló wá solution sọrọ ẹ ọjọ tó ti ń fajú ro lọdọ aláàánú ẹ ẹlòmíràn wà á lọ bẹrẹ aláṣokún kálẹ̀ sàánú ẹ wọn tún ní sàánú ẹ bẹẹ ni
won ni ri omi je oju re kini ne hebaya nlo to bi je wi pe won de sanu e ni ojo na ti kabiyesi bi consider oro e e kawe fun mi e ru si ba mi gidigidi o papa tu je ni hebaya ti olohun wa pelu e tọwọ olohun wa lara e eru to ba o papa yes mo si wi fun oba pe yes ki oba ki o pe kabiyesi o yes e se ti oju mi ki yo fi faro oju mi o se ni faro oba ni ba toro ba wo yes nigba ti ilu eh ile iboji awon baba mi da oro ile iboji awon baba re o da oro ogun ti wo be o ti baduje yes ti a si fi no su ile kun re eh nigba na ni oba wi fun mi pe yes eh be kini iwo fe be now kilo a fe ki se boy now je ki so fo e so ori adura ti mo ngba lo ni wa pe mo kan tenu ma nu mo kan tenu ma nu so ori awon to ori nu bibeli yi awon papa mo gbadura ne awon ti nla se yori adura ni won mo ngba mo menu ba ti esteri ni last time so yi esteri papa la so ko o gbadura de bene nigbati modekai lo so npe wo wahala ti de won fe pa wa won fe ko ba wa won fe pa family wa run ki lo se madake ni ojo na Esther ni e lo gbadu ojo meta adu ojo meta o ma ni ame e lo gbadu ojo meta emi na e gbadu ojo meta atawon ta jo wa ni wo leyin adu e wa wole toba laiye e ko ti be pe won wole toba laiye o de se be kabiyesi de bere pe kini e bere kilo be ki se fun o kini wo fe kini asiri won program o ni ma lagbara ma fe ko gbadura to ni agbara ninu adura yi mo de mo pe story e ma change e te wo ti waju ase anu ti ala anu o fi pe mi fura e ti o bere pe ki lo fe ki se fun o o gbo gbe ase ye wo mi o ya adura o gbo jesus yes o gbo jesus o gbo jesus aha mera go se mo ma lo asiri yen no program lo ni asiri kan be to lo ira woli la fi fu lati mo hu ijele ti ijoba olorun be ni awon asiri yen o be asiri nebaya o wa asiri solomoni o wa asiri abakuku o wa awon asiri yen be ni owo woli be ni mo ma fi kan han o ninu program lo ni ja pade laaro yi e fi han mo ma so saabu te ka si o mi yen loni saabu mo e gboro yato sira oni ni ojo anu psalm 51 lo ka loni psalm 51 lo ma ka si mo mi yen o wa ma gbebo ni program a fe gbadura ni adura lo ngba agbara o ki gba iran awon woli la fi fo lati mo ohun ijele ti ijoba olorun mo gbo bi woli bi mo se duro mi o da duro mo soro mi o da so kiki ko gbagbo ni mo wi bai ni oruko oluwa lora awon omogun anu adide saye amen anu adide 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 amen e ka suaju oro wa be yes be ni mo gbadura si olorun orun so gba adua lo gba adua ni Nehemiah gba but only the way to fi gba ki olore to ni de pe o ma gbadura ni asiri ni a fi han o no program lo ni gbogbo aso kola salon yes mo si wi fun oba pe mo si fun oba pe bi o ba wu oba bi o ba wu oba ati bi iranse re ba ri oju rere lodo re yes bi iwo le ran mi lo si juda si ilu iboja won baba mi ki emi ki o ba le loko oba si wi fun mi pe e ma gba o e ma gba o so ori ti alaanu o ba ti dide lati sanu e ati dide fun eniyan ma nle ko ki rohun fun enikan lati daride e te wa Facebook e ba mi share program we mo duro bi woli mo so aso tele
Lord, call just a year at the day. Yes. Ayaba de wa legbe so de mo ipe obirin ma ndide bi atakun gba bi na ayaba o gese ori ogire lodo oba lodo ijoye at lodo ayaba yes ajora yo ti pato o wa be lowo e pe o fe travel se eru man travel so of gori ki e ka fun eru laye lati lo si le baba re eru ni baba ona loje but eleyi won bere pe to ba wa travel o ti peto ni ajo yen oju ere la ni yes nigba wo ni won si pada mo lo pada yes be ni o wo oba lati ran mi be no wo oba lati ran mi yes mo si da akoko kan fun mo si da akoko kan fun pelu mo wi fun oba pe yes bi o ba wo oba bi o ba wo oba fun mi ni iwe si awon baale ni oke odo fun mi ni iwe si awon ba wa wa awon alase ba nsoro eyin wo le eyin wo le ti se bi oba e gbo mi mo gbo bi woli lon ko ni wa se bi oba amen wo mami e ma mura bayi e tete ma mura program woli ago mo kan la ma soro ofe mo ma soro ofe la ago mo kan la to aba ti ni omi ma je mu lowo o wa le laaro yi mo ma pe bu 500 niyan to ba ko de laaro yi be ni 500 niyan to ba ko de a ma fun won ki se won to ti gba tele be ni oni ma ni agbara ma fi se woli han o ala nu gboro dide olore gboro dide won gboro saanu re mo gbo bi woli lorunko jesu ti na sati aye ra dide ma se ko sare gba dua e paiwo oluwa sile ko anu fun mi o ya dua o gbo jesu o gbo jesu ma re ga so ja ya yes yes o gbo jesu a se jesu sile ko anu fun mi Oluwa sile ko sile ko anu fun mi Gbàdúrà Jésù Olúwa wa. Amen. Ló já sí ẹ̀wí. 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 Ẹ̀wí ló já sí. Orúkọ mi ni Ìyáàfin Adémọlá. Mo dúpẹ́ lọ́wọ́ ìpè bàbá ṣe bí ọba. Torí 2019 ni mo join ìjọyìn. Ṣùgbọ́n lẹ́yìn ìkòrò ni ìbá tán wá mọ́. Mo wá dájọ́ bárẹ́jì ọmọ mi ọ̀nà wọ́n bá tọ̀ tá mi lọ́fọ̀. Débi wípé ìtọ̀ dúdú ni mo ń tọ̀. Ìtọ̀ dúdú tí a dúdú ni lẹ́yìn ìgbà náà máa po tán lẹ́nu láì ṣe akú ara pa mo sá wọ̀ ọ́ dé ọ̀dọ̀ bàbá ṣe bí ọba mo gbọ́ ìkíní gádàrà mo ní mo fẹ́ padà ṣọ́ọ̀ṣì padà mo nígbà mo sá ni wọ́n tó fi ráyè wọlé sí mi lára mo sá bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ gádàrà yẹn títí tá a fi ṣe ìṣòro mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo rí bàbá bàbá ní mi ní ikú gbogbo ìtọ̀ dúdú yẹn ó stop lánàá ọlọ́run jẹ́rìí ara rẹ̀ June 26 oṣù yìí ni mo fẹ́ ṣe marriage fún ọmọ mi àwọn kan wá dúró pé àwọn làwọn ó ṣèyà fún àwọn ọmọ mi láìmọ̀ ìgbà tí mo jìyà lórí àwọn ọmọ mi ọlọ́run ṣẹ́gun ó tubi sílẹ̀ mo rí ìwòsàn. God, just your testimony is permanent in Jesus' name. Mo tun tu sọ lai kan si. I say it one more time. Ẹ ni ṣàìsàn. You will not force it. Iwọ lè rí bọ̀ máa mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. Gbogbo ẹni tó rán mi ṣe láàárọ̀ ẹlọ́rà àánú gbà. Amen. Ẹlọ́rà àánú gbà. Amen. Ẹlọ́rà àánú gbà. Amen. Ẹlọ́rà àánú gbà. Amen. Ẹjẹ́ gbàdúrà pé irinṣẹ́ òkùnkùn lára mi tí ò jẹ́ kí n kàánú ó yá jáde ó yá dúà. Àlàyé mo fẹ́ ká gbàdúrà ẹja pariwo pé ọwọ́ ti fà mí ẹyìn tí ò jẹ́ kí n kàánú iná sọra lọ́wọ́ yẹn ó yà dúà. Ẹ lọ rí àánú gbà. Amen. Ẹ lọ rá àánú gbà. Amen. Ẹ lọ rá àánú gbà. Amen. Lónìí ọjọ́ àánú gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe àfihàn gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe àrẹ̀pẹ̀ 40 times láàárọ̀ yìí
gbogbo yi te share gbo 50 times la ro yi gbogbo yi ye ni mo ba wi loruko Jesu e ta lu ba amen ani bi oluwa ti be te bi be gbogbo yi te ba mi te love like eyin kan love ati like le ma te eyin kan e mo share ni ateyi te te love ati like ateyi te share ateyi te wo labenu loruko Jesu e lo ra lu ba amen ah bi oluwa ti be te mi e be laye bi oluwa ti be te mi e be laye oni ni oju anu gbogbo eni to ri ami te ami nikan ni ke mo dai ami ami o le mo te lo ami yen ke yo mo te e je o pe 50 times eni kan ni bo dai 50 times yes e ti ami yen pe 50 times loruko Jesu e lo ra lu ba amen e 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 ri o amen e ra lu ba amen e ba lu amen e ba lu amen e ba lu amen e ba lu amen fani ka owo re soke ninu le to waye bo se nji la ro kutu loruko Jesu owo olorun ko ko amen loruko Jesu agba olorun ko gbe owo amen mama o ma ra anu gba amen baba o ma ra anu gba amen and Jesus ile pa anu ma si fo amen to ma gbagba to ba le ra mi se loruko Jesu anu ma gbe odide amen loruko Jesu owo olorun ko ko be amen ni loruko Jesu ti so lu wa amen sare pari wo olorun baba se bi oba o olorun baba se bi oba o je ki anu fo lori aye mi je ki anu fo lori se mi bi anu jide lori aye mi je ki anu mi o se sada duro opa Jesu opa Jesu e ni mi mo aye aye je ki anu fo lori aye mi je ki anu jide lori aye mi o lo je ki anu fo lori aye mi je fo lori aye mi je fo lori se mi o lo je ki anu mi o se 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 ni oruko Jesu ki so lu wa amen danu re ba nsoro ta lo le da aduro danu re ba nsoro ta lo le bo lenu sebi onu re lo fi da fi di joba baba lanu mama baba olorun le fi ojoba leni o le fi ojoba lori ota re o le fi ojoba lori aro ni pin ton be nile re o le fi ojoba lori ota ibi se re o wa pariwo olorun baba se bi obo olorun baba se bi obo bi o ka no gbe mi dide sada do opa Jesu opa Jesu opa Jesu ni ni mo aye aye olorun baba se bi obo je ki anu fo lori aye mi je ki anu gbe mi dide je ki anu gbe mi dide loruko Jesu orun ti stop e be loruko Jesu o ma roju rere oyibo o ma roju rere iyan dudu loruko Jesu anu wa fun lori aye ti o ba le rami meje se pelu ifosoke mama baba to wo mi ninu ile ye ninu moto ye nibi kibi to wo ko ti ma wo mi loruko Jesu anu ma gbe odide amen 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 loruko Jesu agbara ti mo ninu ti ma fi bori ota mi kida isegun ti mo ni ju ti ma fi boji ota mi je hey Jesu omo Maria ase Israeli agbara ti o yi pada gbogbo eni ba gbagbo ni ko sami hey ti ne ma ya ba le bere fun iwe ase irina ti tawon asogbo awon bale ti won fi ni di lowo alabajo ti ase kan fi jade ninu iwe mi ma ninu iwe oni samu 105 verse 12 and 13 oni o ba awon ba wi nitori re nigba to de 15 e ma fo keni oro mi e ma se woli mi nebi oni ma ni agbara ja pade loni mo fe fi asiri woli han loruko oluwa to da ye ati orun mo wi pe lekun anu si fun o amen eyin ti e wa lokere e darapo mo wa lori facebook
ẹyin ti e wa lori kebu e da ko mo wa be ni e te wa start a new battle e jo iwa mo kede ni oruko oluwa ti o da aye ati ohun aye re a dide amen yesu oluwa wa amen mo ma ya mi esi mi mo mo de pe tara yi pada loruko jesu loruko oluwa wa ara anugba amen mo ni wa ara anugba amen lo gan wa la pete laaro yo lagun mefa sagun mejo sugbon ni headquarters ipade yen ni agbara lagun meje abo lati bere agun mokala la pari e pada si ile ko lo se bi oba adura ni ngba agbara o ki gba tete ma bo to ba ti de ore meje abugu so wi pe o lo si church baba si bi oba to ba de junction airport so wi pe o lo church baba si bi oba olokada o gbe wa be bo se ni accord o ba wa nbe be ni wa gbe o wa be a jo gbadura adura ni ngba agbara o ki gba loruko jesu aye ra dide amen ko na ba si le fo ebe adura ti bere 070-4178-0219 send the message to relay 080-820-8888 loruko jesu aye ra fo amen mo ni aye ra fo amen oluwa ni ki fojo meta gbadura fa won ni majem iye awon tin son ore majem olososu awo yen ti bere leni mo fe ran ase jade ete wo ti waju loruko oluwa ibi ti eto re wa o ya ma gba bayi o ya ma gba o ya ma gba o ya ma gba mo su to pari gbogbo e to re oran gba fun wa kori ayo won to fe se to sagbara anu adide saye yo be dara fun o yesu oluwa wa amen ore majemu ye enikan ni eloni eloni 1000 naira ni enikokan o gbodo wi pe iwo na se kini o gbinyanju lati se ni to su yi be ni olorun ni alaanu o de ma dide anu fun o awon tolorun ba fun lagbara lati se ju be lo o le se eni kan so fun oni daddy oni se mo le ma san owo radio kan mo ni ah mo ni kilode o le san tolorun ba ti fun o ni agbara be ba ti se lawa na o ma na e kare be si ni mo mo wi pe owo olorun ati agbara re o ma dide fun ran lowo re wa make e loruko jesu mo ni wa make e tolo ba fi se olokan lati se oko fun ise ranse o fe san ida mewa re a o gbadura fun o fe san re o fe support program ko number sile 30 32 67 02 85 agbe mustafa solomon moses jade ni fourth bank loruko jesu kwari anuba amen dakun awon ti man send the message latori messenger e ma da won lowo emi o send the message lori messenger mi o de ki soran lati messenger tan ba ti fun ina account miran to yato si eleyi e ma da won loruko jesu kwari anuba amen awa ta mura jerusalem mo kede on the 19th the screening wa o ni you fit fly no lu yode ni ilu ibadan loruko jesu kwari anuba gbogbo wa lagboro pade ni ojo na loruko jesu oro re adayo on the 14th of September lagbera 19th of August la o se screening loruko jesu oro re adayo eyan lojo ebi ati eyin one wedding anniversary mo fe gbadura fun yin aye ra fo amen igbeyawo ra dara amen ko to di wo yi amodo in to ra wo ebe fun ko ma te olowo amen wa de se bi oba amen happy birthday and happy wedding anniversary e ba ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko oluwa to daye ati orun aye ra fo amen omi yen da mo ya ti mo loruko oluwa to daye ati orun agbara ko wonu e amen ase ti mo gba eto ni fun ni ase ti mo fi anu fun ni ti mo fun iroju rere ase ko wonu e lo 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 ko to ba lo bi apere abo ase orun ko ya ti mo ko fun agbara olorun wa se bi oba ori o ni gba bo ko na la fun wa ri jire olorun wa ri teniyan be ni ori ko lo se bi oba yesu oluwa wa amen psalm 51
lo ka sinu omi yen Psalm 51 lo ka sinu e laaro yi lola wa gbo ti ola lori iwuro loruko Jesu wa ri anuba lo de dara fun won poju se ni ke so fun pe ni gaga le rika